Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. Abdulmalik latest Alhaji salamu alaikum. Wa alaikum salam ya Abubakar. Ó máa ń dára kí ènìyàn ṣe hajj nígbà tó wà lọ́dọ̀. Àmọ́ nǹkan tó máa ń kan mí lóminú. Do you know that education is the best legacy for your child and the best inheritance to leave behind? Education liberates from ignorance to knowledge, from darkness to light, from illiterate to literate. But education without moral is nothing. Education without fear of Allah is useless. If you agree with the above, then Aroyan International School is the best for your child, because at Aroyan School, we base our teaching on Kitab wa Sunnah, that's Quran and Hadith. Your child will finish Quran before graduation and the rest. Aroyan International School, equipped with computer rooms, library, sporting facilities, spacious and well-ventilated classrooms, qualified teachers, playing ground, skill buses, and many more. Aroyan International School is at 17 Luther Street, Tinumbu, Lagos Island. Or you call 081-605-74008 or 080-75-882-743 or visit Aroyan Schools at yahoo.com or like our Facebook page. Aroyan Schools, the best you can give your child. Ajimoru, mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ fọ́ṣọ kọjá yìí. Nígbà tí mi ò gbẹ́ni dání, owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé lè ṣe Ajimosuru ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò hajj mi. Ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj, ṣíṣe ẹ̀yin pé sá. Ó pe o tún lé torí pé ọjọ́ márùn-ún péré ni ṣe hajj. Èyí tó kù ziyara la fi ṣe. Gbogbo tí Kùránì àti àdìsí àdébùwà Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nubà lágbìyànjú. Torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Komorudeen Àjàlá lógún. Ibùgbé tó dára, ìtọ́jú tó péye, wá sí àtìgbàdégbà láti náà wọn fáà tó dáńtọ́. Wò ó kò sáyé àǹkà tíkẹ̀ fọlọ́ngbò nílé ṣe Ajimosuru. Ṣe hajj pẹ̀lú sunna ni. Nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀? Fọ́ọ̀mù wọn ti wà ń tà. Kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà. 14th November sí 27 November ní umrah ní oṣù Rabiul Awwal. Tá ò gbéra umrah ní oṣù Ramadan ní 21st May sí June 4, 2019. Ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019. Ìrìnàjò hajj ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street, Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù. Fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931. Ajimosuru, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Assalamu alaikum gbogbo òbí àti alágbàtọ́ tòótọ́, pàtàkì jùlọ àwa tí ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn ọmọ wa jẹ lógún. Mo ti bá wa ṣe àwárí iléèwé kan àrà ọ̀tọ̀, Mothers Aid School, ilé ẹ̀kọ́ tó ń kọ́ni ní ìbẹ̀rù Ọlọ́run láti kékeré kí ọmọ sọ èdè Gẹ̀ẹ́sì, Lárúbáwá àti Faransé pẹ̀lú ìrọ̀rùn. Kéde àbínibí ó má sọnù lẹ́nu wọn. Mothers Aid School nílé ìwé tí mo ń sọ, àwọn olùkọ́ tí ọpọlọ wọn pé, òṣìṣẹ́ tí wọ́n jáfáfá, laboratory tó kún kẹ́kẹ́ fún èròjà, library tó kún fún ìwé, yàrá ìgbẹ̀kọ́ tó wuyì, àyíká tó rẹwà, gbogbo ẹ̀ ló wà ní Mothers Aid School. Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọn wà ní 12 Bello Fini Street, Àgbèlé Grammar School Ìkòròdú. Ní secondary school wà ní 3 Léyòkú Olúbánjọ Street, Àgbèlé Grammar School Ìkòròdú. Bákan náà ni wọ́n tún ní ẹ̀ka ní Ewu Olóyè Road, Liadi Village, Maya Bus Stop, Ìtọ́kì Road, Ìkòròdú. Bákan náà fún àlàyé ẹ pé 08035770115 tàbí 08037263342. Mothers Aid School, ilé ìwé tó wà pa. Wọlé ọlá àwa yóò bá Muhammad wọlé ọlá. Ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọlá àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o. Ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun, ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àlùjánnà onídẹ̀ra. Kí wá làwọn ìṣesí Ànábì gan lè tó wọlé ọlá dálé lórí. Wọlé ọlá ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbà lálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀. Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọlá yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television. Wọlé ọlá 10 to 10:30 a.m. every Sunday. Wọlé ọlá àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára Ànábì ló wà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wa la tamutunna illa wa antum muslimun. Ya ayyuhan nasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahidah wa
منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما adúpẹ́ fún sáàtì Rahmani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò wúlò ta ni ó pò Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ò mutí ta ni ó pò Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ò mugbó ta ni ó pò Olúwa lẹ́jọ́ tàbá wáyé tá ò ṣe ẹbọ ta ni ó pò Olúwa lẹ́jọ́ adúpẹ́ fún sáàtì Rahmani tó ní ká wáyé taráyé wá tàbá wáyé tá ò lẹ́sìn tani ó pò Olúwa lẹ́jọ́. Allahu gayatuna wa rasulu sayyiduna wa qudwatuna wal qur'ani dusturuna wal jihadu sabiluna wal mautu fi sabilillah asma amanina wal takum minkum ummatun yad'una ila al-khayri wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar wa ulaika humul muflihun. adúpẹ́ fún Ọlọ́run Ọba ní ìjẹjọ tí a dágbére òun ló ní kí àwa lé ní ó ti jẹ́ pé àwa bẹ́ẹ̀ náà hàn fún wa tọ́nà láàrin ìbẹ̀rù àti ìrètí nítorí pé ohun tó ṣẹlẹ̀ nílùú wa lánàá kò sẹ́ni tí ò ní ipa gbogbo ni ó já sí àwa adúpẹ́ gbégbé ayọ̀ náà ni ó padà já sí pẹ̀lú àtàwọn àǹfààní ká máa gbàgbé wọn pé Allahumma la tusallit alayna ma la yafuka fina wala yarhamuna pé wọ́n Ọlọ́run má fi ṣe olórí lé wa lórí ẹni tí ò ní páyàwó Ọlọ́run tí ó dẹ̀ ní láàánú àwọn mẹ̀kúnnù àwọn ẹgbẹ́ Ọlọ́run wálé ìmúránà خيارنا ولي أمورنا خيارنا ولا تولي أمورنا خيارنا ما جفاي كما تقول Ọlọ́run má gbélé wa lórí ẹni tí ó máa yapa wọ náà bá má gbélé wa lórí àmọ́ fi ṣá lórí wa ẹni tí ó máa tẹ̀lé àṣẹ ìwọ Ọlọ́run wa so látara àdéhùn láti bẹ̀rẹ̀ ètò tì ní ń tẹ́fẹ́ ṣe lé ní pàtàkì gan-an ni a fẹ́ kí gbogbo aká fi àpótí lédi ká máa bá ètò yìí lọ òpó márùn-ún ni òpó ẹ̀sìn Islam. I'm very sorry for the non-speaking Yoruba. Today we are going to discuss a very vital issue in Islam. After we give thanks to Almighty Allah for giving us the opportunity for today, because after the election, everybody was in fear. But we hope that it's going to be very well, and Alhamdulillah is being well as we expected. Because we've prayed over that, oh Allah, don't give us a leader that will not fear you, that will not have the mercy of the indigent. Alhamdulillah, we are still expecting the result. We might Allah guide us aright. But today we are going to discuss a very vital point or issue in Islam, and that is Salat. You can see that we are standing, we did not sit today, we are standing to do a practical Salat. Adúró àmọ́mọ́ dúró ni a fẹ́ fi àwọn ará ilé má sọ pé o ti ń kírun àmọ́ pé o ti ń kírun. Àmọ́ àwọn àṣìṣe díẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń ṣe nínú òun òun la fẹ́ mú jáde. Some errors and mistakes being observed in Salat. That is what we want to point out today. Ọlọ́run ní ká máa gbà ń gbọ́ mọ̀lẹ́kà lọ sí fànàbí. Ó ní ká gbàwẹ̀ mọ̀lẹ́kà ló rán sí. Ká yọ zakat mọ̀lẹ́kà ló rán sí. Ká lọ sí hajj mọ̀lẹ́kà ló rán sí. All the 5 pillars of Islam except Salat, all was being conveyed to the Holy Prophet Sallallahu through angel Jibril. But when it's come to Salat, Almighty Allah invited the Holy Prophet Sallallahu onto the high heaven to present him 5 times daily Salat. He even sent Malaika and the angel Jibril to come and teach him how to observe Salat. Later the Prophet Sallallahu demonstrated it to his companion. So all of that prayer ló sókè ló fún ní irun ṣe pàtàkì gan. Wàsífà kan ò gbérun, àsàlátù kankan ò gbérun, kùbúrà kankan ò gbérun, kò sí tó gbérun, kò sí irun, kò sọ́run. No Salat, no paradise. No amount of askar, vikiri, àsàlátù ní orí ní Tijani àti Sufiya ní ohun tó bá Sufi ní o. Kò gbé irun rárá ò ní irun Ọlọ́run. Nígbà tó fún nírun ó tó kí mọ̀láìkà wa kọ bọ́ ṣe ń kírun àbí náà wa kọ àwọn èèyàn akọ bẹ̀rẹ̀ wọn tó jẹ́ pé tá a bá rí ọ̀rọ̀ ọ̀yàn tá a bá ṣe àdìsọ̀rọ̀ ọ̀yàn òun náà ti rọ̀rọ̀ ọ̀yàn òun náà làlù àlá ọ̀rọ̀ yẹn làlù àlá tàbá fẹ́ bẹ̀rẹ̀ àlù àlá kò sáníyàn gbàgbé àníyàn kò sáníyàn nítorí kò ṣe pé bisimilahi rahman rahim bisimilahi rahman rahim kò sí ló jẹ́ pé àníyàn àlùdú yìí àwọn afáàná kó yẹn jọ kò sí tíra kankan wàá fọwọ́ ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nọ́mà tó bá ń fọwọ́ ẹ̀ tàbí máa pẹ́ta tó dé wàá ya ìka yìí wàá jẹ́ kómi dé àárín ìka yìí ó wà very very important ọrùn ọwọ́ tó gbé jẹ́ ọlọ́run ìgbà náà ń lò wọ́n ní kó tó kọ́ bọ omi yẹn
sẹ́ńtì náà táàpù náà lé ní bọ́ wá ṣe tán tó ti fọ́ lẹ́ẹ̀mẹ́ta wàá fomi ṣan ẹnu rẹ lẹ́ẹ̀mẹ́ta. After washing your hand like this 3 times, you now put water into your mouth. Wàá fomi ṣan ẹnu ẹ wàá dẹ̀ tú jáde wàá fi omi fín mú wàá dẹ̀ fẹ́ jáde lẹ́ẹ̀mẹ́ta. You a little water into your nose and blow it out 3 times or once. Wàá wá mú omi wàá fi fọ ojú rẹ láti ibi tí irun rẹ ti bẹ̀rẹ̀ ibi tí irun rẹ bá ti bẹ̀rẹ̀ dé ìjàgbọ̀n. Tí o bá ní irùngbọ̀n tó pọ̀ wàá fi pa tó bá kéré náà wàá fi pa. You make sure that water touch the ground of your beards and where your hair starts in your head. You have to make sure that water wàá fi gbó lẹ́ẹ̀mẹ́ta wàá fi gbó báyìí. After that comes to your arms and to your hands. O ti fọwọ́ wàá wá bẹ̀rẹ̀ náà again gbọ́ dáadáa o tó bá fẹ́ fọwọ́ wàá tún bẹ̀rẹ̀ látòrí ìka ni o orí kan tó bá bẹ̀rẹ̀ wàá fọwọ́ ẹ̀ látòrí ìka báyìí and make sure wípé o bend your ọwọ́ ẹ̀ báyìí kí omi lè bá a dé ibi igun yìí. Make sure that you bend your hand so water can touch this area. Is very, very important because if this area has not been touched by water, your ablution is incomplete. You do the right one, later you do the left one. Don't forget to bend your arms like this in order to let the water touch this area. Is very, very important. After that, you put water onto your head. Wàá mú omi pa orí rẹ̀ wá bẹ̀rẹ̀ tí wọ́n ti bẹ̀rẹ̀ wàá wọ́ wá sẹ́yìn wàá wá síwájú ọwọ́ ẹ̀rọ gbọ́dọ̀ já ẹ̀kan ni just once. You rub your head from the front to the back, from the back to the front. Wàá wá mú omi wàá fà fi pa both inner and outer ear àti inú àti ìta etí rẹ wàá fomi pa báyìí. Lẹ́yìn ìgbà náà wàá ṣe wàá fomi fọ ẹsẹ̀ rẹ wàá fọ ẹsẹ̀ rẹ débi kókósẹ̀ omi gbọ́dọ̀ débẹ̀ wàá fọ ẹsẹ̀ ọ̀tún wàá fọ ẹsẹ̀ òsì àlùwàlá ti pé. Nínú súnà tó bá ṣàlùwàlá tán ashhadu an la ilaha illallah wahdahu la sharika lahu wa ashhadu anna muhammadan rasulullah kì í nàka wọn kò nàka tó bá fọ ẹsẹ̀ náà wàá mẹ́sọ̀ kó omi fọ gbogbo àwọn àlàfo ìka ẹsẹ̀ yẹn omi gbọ́dọ̀ débẹ̀. Tó bá wá ṣàdúrà yẹn tán wàá pé Allahumma àdúrà tàbí ká máa ṣe nìyẹn. Ọlọ́run bá ó nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń ṣe bí wọ́n ibò tọ̀tọ̀ hẹ́rì Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń tó ní padà. Allahumma Ọlọ́run bá wá ṣàdúrà yẹn pé Ọlọ́run bá ó nífẹ̀ẹ́ sí àwọn tó máa ń ronú padà tó máa ń ṣe kí ni tó máa ń ṣe wọn. Allahumma ìjà nẹ́mínà tàwábí wàjà mẹ́ta tọ̀ hẹ́rì ayọ́à Ọlọ́run ṣe mí nínú àwọn tó máa ń ronú pìwàdà tó wá ṣe mí náà tó yẹ pé kí ni wọ́n máa ń ṣe mí wọn. Allahumma ij'alni mina tawabin waj'alni mina tatahirin o ti wá báyìí náà. Abá ṣàlùwàlá tán o fẹ́ kírun nínú igbó tó ẹ̀bọ̀ nìkan àbẹ fẹ́ kírun jọ̀mọ́ another area tá a fẹ́ sọ ni pé kò sínú àkọọ́lẹ̀ kan pé ẹ fẹ́ pèrún ẹ wá ní bismillahir rahmanir rahim kò sí àbẹ pé wàmánì asanu qawlan mimma da'a ila Allah wa amila salihan wa qala innani minal muslimin rárá kò sí ẹ má fi kún. Àwọn sàbẹ̀ kéwú jù yín lọ wọ́n gbọ́ ẹ̀sìn yé jù yín lọ. Don't insert anything to Islam. Islam has been completed when Prophet was alive. Do not say bismillahir rahmanir rahim. No. It's not written down. I'm not recite that ayah in the Quran. It's not for that purpose. You want to call Adhan, you call Adhan straight. Allahu Akbar, Allahu Akbar. Twice. Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. You, the listener, once he pronounces a word, you have to repeat it for him. You respond. When he say Allahu Akbar, Allahu Akbar, you want to say Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. You want to say Allahu Akbar, Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. When ashhadu an la ilaha illallah. Ashhadu an la ilaha illallah. When ashhadu an la ilaha illallah. Ashhadu anna Muhammadan Rasulullah. When I ashhadu anna Muhammadan Rasulullah. Ashhadu anna Muhammadan Rasulullah. When I ashhadu anna Muhammadan Rasulullah. Hayy ala salat. La hawla wa la quwwata illa billah. Hayy ala salat. La hawla wa la quwwata illa billah. Hayy ala al-falah. La hawla wa la quwwata illa billah. Hayy ala al-falah. La hawla wa la quwwata illa billah. Allahu Akbar.
Allahu Akbar Allahu Akbar Allahu Akbar la ilaha illallah la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam lọ́bí apalaka pé ká máa gbé Allahumma rọ́bà azi da'wati tama wa salatul qayyima àti Muhammad wasilata wal fadila wàbúwàsù makọ́mọ̀ mahmuda wàláti wàrítàwò wàrítàwò ṣàfàlọ́ yàmà kìyàmà innaka la tukhliful mi'ada. Àdúrà yẹn tabama àdàbìnrin tó bá ń ka àdúrà yẹn tó bá jẹ́ òbílẹ̀ kìyàmà wọn á ṣe bẹ̀ fún. If you go and try and memorize that prayer, because Asalam said if you know that prayer you recite it every time, it's going to appeal or Allah is going to intercede. Let's read the word intercede. It's going to intercede on your behalf on the resurrection. Now, our lórí tó ṣe pàtàkì jù kò náà nìran. Tó bá fẹ́ kírun, a máa padà ṣọ́ọ̀bù Victoria ẹ̀ka bọ́ ṣàlàyé náà a máa ṣọ́ọ̀bù Victoria fún yín níwọ̀nba. Tó bá fẹ́ kírun, make sure pé ẹsẹ̀ rẹ kọjú sí Kaaba, ó kọjú sí Kíbla. Má látọ̀ wọn ní kó látọ̀. Ẹsẹ̀ gbọ́dọ̀ ju àlàfo tí ẹsẹ̀ gbà lọ, ó gbọ́dọ̀ just like that. Bọ́ọ̀kùnrin gbọ́dọ̀ dúnà obìnrin o, ànábì ní sọ́lú kàmọ́ra ètò òmùnú sọ́lì. Pray as you have seen him pray. Obìnrin gbọ́dọ̀ pàtẹ́mọ́ ohun kẹ́ẹ́ ò lè lọ rí nǹkan àlejò rárá o. Wàá jẹ́ kí àlàfo wà lẹ́sẹ̀, ànábì ní sọ́lú kàmọ́ra ètò òmùnú sọ́lì. Àṣẹ tó pa fọ́ọ̀kùnrin náà ló pa fọ́ọ̀bìnrin. The prayer of men is not different from prayer of women. So it's the same prayer. You stand erected. Now the first thing that is very very important is that you must do your arm like this, center of your ear, with pronouncement Allahu Akbar. O gbọ́dọ̀ sọ kọ́wọ́ rẹ dẹ̀ ṣe dédé etí rẹ. Má ṣe báyé rárá kò sákọ̀ọ́lẹ̀ mọ́ padà ṣó ẹ fún ẹ o. Tẹ̀gbìrì alákọ̀ọ́kọ́ yẹn wọ́n ń pè ní tẹ̀gbìrì ihram. Ìgbé ọlọ́ba tóbi tó ń sọ ẹ̀tọ́ dé ìwọ̀. Kí ni ẹ̀tọ́? A lè jẹun, a lè mumi, a lè sọ̀rọ̀, kò jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Allahu Akbar al-Solomon al-Jam. So make sure that you raise your hand to the level of your ear. Another thing, afẹ́ká àwọn jàmáà wọlé. Tẹ́ bá bá imam lórí rùkú báyìí. Tẹ́ bá bá mi lórí rùkú. Káwọn jàmáà fi àwọn ará lé tẹ̀gbìrù méjì lẹ gbọ́dọ̀ ṣe. Ẹ ṣe tẹ̀gbìrù àtàlákọ̀ọ́kọ́ lórí ìdúró. Ẹ wá ṣe lẹ́ẹ̀kejì lẹ máa fi lọ́lẹ̀. Ẹ tún repeat ẹ padà sókè. Ẹ ṣe tẹ̀gbìrì alákọ̀ọ́kọ́ lórí ìdúró ẹ ṣe tẹ̀gbìrì ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tó lọ́lẹ̀. It's very very important when you meet imam in ruku your tẹ̀gbìrì is two. One when you stand erected, another one when you are going to praise of ruku. Are you getting me? Ó ṣe pàtàkì fún gbogbo wa ká mọ̀ tí kò ní wọ́n máa ti kúrò. Ó ṣe pàtàkì fún gbogbo wa ká mọ̀. Tí ẹ bá bá imam bẹ́ẹ̀ tẹ́ ti ń rí imam tẹ́ ti ń rí tí ò bá ti gbé ọwọ́ kúrò lórí itan ẹ̀yìn baraka yẹn àmọ́ bí tí ó dé ìrọ́pọ̀ tẹ́ ẹ rí imam tẹ́ ẹ bá ti gbọ́ sẹ̀mí Allahu liman hamidahu muazim ẹ̀yìn baraka yẹn. Note and again ànábì ni ẹ má máa sáré wọnú òrun rárá o ẹ má sáré wọnú òrun. Then imam ti wà lórí rùkú báyìí. Allahumma inni nàfẹ́tù fáìdà sọ̀láàtì zuri bíi tìdá ìmáàmù àjàlá ibo ló ti rí yẹn ibo ló ti rí o ti bá imam lórí rùkú ṣé Allahu Akbar Allahu Akbar o lè lọ sí rùkú straight tó ti wá báyìí sìn bí o ṣe lọ lórí ẹ̀ nìyẹn ká máa wá gbé àwọn fọ́tò yẹn wá torí pé ànílè ráyè kámẹ́rà nílè gbé wá ẹ máa fọ́tò ká máa ṣàlàyé fún àwọn ènìyàn kí fọ́tò yẹn máa wá let us show the Victoria. We are going to explain to you. There's nothing like takbir like this or like this. No, your hand must go straight. So, tí a bá wo fọ́tò yẹn dáadáa, tí wọ́n bá sọ wá sọ́wọ́ sàlẹ̀, a rí pé ọ̀yẹ́ tó wà ní angu àkọ́kọ́ ẹ̀ lọ́wọ́ ọ̀tún yẹn, ilẹ̀ẹ́lẹ̀ ló máa wò. Tí ẹ bá ti kírun ilẹ̀ẹ́lẹ̀ ló máa wò. Má gbé má máa wò sánmọ̀. Second picture yẹn ìyẹn wo kí ni? Òun wò sánmọ̀ má wò sánmọ̀. Then wọ́n lọ sórí rùkú. Ẹ padà wá sí studio ká fi rùkú àwọn ará lé tábà rùkú ẹ wò dáadáa o ẹ ará lé ẹ wò báyìí afẹ́sìmẹ́yìn jẹ bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe ni rùkú yìí ni o ẹgbẹ́ ẹ̀yìn ní straight ẹ gbọ́dọ̀ ṣe báyìí o bí wàá fẹ́ mú penalty ẹ gbọ́dọ̀ ṣe báyìí. You cannot do like this and you cannot do like this. You must be like this and your hand your hand must be flat on your knees.
ọwọ́ rẹ gbọ́dọ̀ scatter lórí orúnkún yín ni o ẹ wá padà sókè Allahu Akbar o tún repeat ẹ ọwọ́ yín máa scatter lórí orúnkún ẹ dẹ̀ máa wo tẹ́ máa forí kàn ẹ tún wá padà sókè àwọn míì máa ṣe mistake wọn lọ́gbọ́ sàlẹ̀ bí ojúgun ìrun ní ẹ̀kọ́ o ẹ padà sókè tẹ́ bá wà lórí rùkú subhana rabbi al-azim subhana rabbi al-azim subhana rabbi al-azim àdìsí ló fi kún rabbi àlá no subhana rabbi al-azim wàbí hamdi àdìsí mi ló pé wàbí hamdi ló fi kún tẹ́ bá dó sókè sami Allahu liman hamidahu rabbana walakal hamd ẹ wá lọ sí sujud orúkún ló máa ń kọ́kọ́ kanlẹ̀ ẹ ṣe wá gbé ọwọ́ dẹ́tẹ́ bá wà lórí sujud ọwọ́ yín báyìí ó gbọ́dọ̀ papọ̀ lórí sujud òun náà máa kọjú sí kíbla ẹ wá spread ọwọ́ á wà láàrin báyìí ẹ spread ọwọ́ báyìí a kì í fi bí báyìí méjèèjì a kì í fi kanlẹ̀ lórí irun a kì í fi kanlẹ̀ ẹ make sure bẹ́ẹ̀ jọ a kì í fi kanlẹ̀ rárá ó gbọ́dọ̀ ṣe kíni kó wà báyìí then ẹgbẹ́ àwọn fọ́tò yẹn wá káṣọ ìjókòó àwọn èèyàn ìjókòó tá a fara mọ́ àti tá a fara mọ́ tẹ bá wọ àwọn ìjókòó yẹn ẹ rí tán wrong ẹ rí tán mark ẹ rí rúkú tán wrong ẹ rí rúkú tán mark so ẹ tó bá láǹfààní kó lọ sórí wall mi mo ti post ẹ síbẹ̀ tí o bá ti wà mọ̀ kó lọ sórí WhatsApp náà lórí 080-233-64653 so lágbọ́n bá dẹ̀ parí program náà máa gbé sórí YouTube ó ṣe pàtàkì ká mọ bá ṣe ń kírun then kó yé wa lẹ́nìí bára bí ṣe máa ń kírun rèé o àbí máa ń gbọ́wọ́ ọ̀tún lórí ọwọ́ òsì ni o àti ìrí àdíìsì yẹn ọ̀rọ̀ Málíkì ni wọ́n máa ń fi ti pé òun ló máa ń dáwọ́lẹ̀ ànábì ò dáwọ́lẹ̀ kírun rí o gẹ́bí táwọn bàbá wa dẹ̀ kọ́ wa wọ́n nígbà tí wọ́n fi ìyà jẹ Imam Málíkì tí wọ́n lè gbọ́wọ́ sókè máa ń juwọ́lẹ̀ gbogbo àwọn máàmù mẹ́rẹ̀ẹ̀ta tó kù gbogbo àwọn hadith wọ́n gbà wá ànábì máa ń gbé ọwọ́ ọ̀tún lórí ọwọ́ òsì ni ẹ wò dáadáa o the first and second yẹn pé wọ́n wrong yẹ wọ́n wrong the third one yẹn náà wọ́n mark the fourth and the fifth ṣe ti di bẹ́ẹ̀ the first the second and the third were wrong they only mark the fourth and the fifth ẹjọ ẹ wò dáadáa ibi tá a máa ń gbọ́wọ́ sí nìyẹn o à ń gbọ́wọ́ sí dodo o à ń cross ọwọ́ o torí pé náà ló lẹ́kọ̀ọ́ asọ́pẹ́ àti pé sọ́lú kàmọ́ra ẹ̀ tó mú ní òsọ́lì ẹ kírun bẹ́ẹ̀ ṣe pé mò ń kírun then àtàyà tó popular jù nílẹ̀ Yorùbá wọn náà ti Málíkì àtàyà tó rìlẹ̀ àsàkì àtò rìlẹ̀ àbí wọn náà ti máa ń kà àtàyà sálà wà tó lọ náà àmọ́ tàbí pé àtàyà tó rìlẹ̀ wà tọ̀yìbàt àtàyà tó rìlẹ̀ wà tọ̀yìbàt àmọ́ tí wọ́n gbé àtàyà tó rìlẹ̀ àsàkì àtò rìlẹ̀ so àwọn fọ pé Imam Málíkì ló mú yẹn wá àmọ́ àtàyà tó rìlẹ̀ wà tọ̀yìbàt wasalawat asalaamu alayka ayu anabiyu wa rahmatulahi wa barakatu mo ti mo ń sọ yẹn lè ríra níwèé kan pélébé tó ń pè ní bí anabi ti ń kírun bẹ́ẹ̀ nìyẹn English ẹ máa ń pè ní how prophet prayed you can get all this statement all this instruction from a first small book called how the prophet prayed àbí lábẹ́ pé kèfíàtú sọ̀láàt nàbí mina tekbir ila teslim kèfíàtú sọ̀láàt bí anabi ṣe máa ń kírun láti ìgbọ́wọ́ sókè tó máa ṣe kíni tó máa sálámà ẹjọ́ torí tó lọ́hùn àwọn tá a sọ yìí ó wà very very important a gbọ́dọ̀ mọ bóṣọ wa nínú kú ní tẹ̀gbẹ́rù ní nǹka ṣe tálá sálámà ní torí pé anabi ní àwọn àlùmọ́yàn sí bíbí aliyamọ kìyàmọ àsọlá wọn tá a kọ́ máa yẹ oúnjẹ gbẹdà kìyàmọ ìrún ni o ìsàsọ́là tí wọn bá lálàáfíà àkọ́dé àǹjà wà áfúlà ó ti là ó dẹ̀ ti ṣe kíni ó ti ṣọlẹ̀ wà ìsà fásádà tí wọn bá dá àkọ́dé hábà wàhásàrà ó ti ṣòfò ó máa kí gbogbo akáṣe kíni ká ṣòfò ẹ lè pè mí lẹ́yìn ètò lórí 080-233-64653 màá tún máa ṣe àlàyé fún yín lágbára Ọlọ́run á lọ sí múra ní May 22 á padà ní June 5 lágbára Ọlọ́run ẹ̀yàn tí ń sanwó fún náà wá sanwó pẹ̀lú wa ájì á lọ ní August 1st adé ní August 18 wá sí tó yẹ kó wáyé lẹ́nìí ní Aluja Central Mosque á ti padà gbé sí 3rd of March á máa play promo yẹn fún wa ń sìn so Dr. Shabadi Ìgbàdìbò náà ló máa bá wa ṣe 3rd of March ní Aluja Central Mosque bàbá wa Alhaji Abdul Akande Animasha ọ̀nà ní olùgbọ̀wọ́ kò tí ì sí yàtọ̀ nínú lecturer and the venue only the date
is being changed because of the election process. Abẹ́ Ọlọ́run bá brother Shafi Bello to sponsor program tèmi ẹ̀yin náà dáríkẹ́ máa ràn wá lọ́wọ́ à ń rí àwọn èèyàn tí wọ́n fi owó mọ̀ṣẹ́ lágbára mọ́ ẹ̀yin náà ẹ bá dá sí lórí Medicals Dawa Venture Keystone Bank ní báńkì tá à ń lò 10-4-1965 ọ̀nà fi wọ́n ẹ̀ so you can sponsor part of the growth of the whole program. That's our account number. Medicals Dawa Ventures Keystone Bank 104 places 19658. Alájà àrùká tàbí kásárì àdìyẹ dùgbẹ́ tó ẹ̀ń wètò ẹ̀ṣẹ̀ wáyé bàbá náà alájà bìyẹ kíláà lọ́wọ́ káàdì àdúpẹ́ fún máa lọ ọkọ máa lọ ìyàwó pé náà ládùpẹ́ fún wàrà fáwọn ọmọ kánà àríyá lẹ́la mọ́mi inshallah Dr. Murtada Mẹ́dẹ́ká Bùsàlì àdúpẹ́ fún yín mo ń fìgbà yìí kí alájì Abdulwahab Jẹ́bẹ̀ wọ́n kú rọ́jú wọ́n kú lédè bàbá wọn tí wọ́n ṣaláìsí ní jẹ̀ta yẹn ni alájì wa sọ́ọ́lì yọ̀ǹda nílùú Sulu nílùú Kwara ọmọ jàmbá foríjì wọn kó wọ́n jẹ́ àwọn kùtèmí náà àtàwọn kàtà tó ní òkú ní ọ̀dọ̀ ọlọ́mọ Allahumma rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina azaban nar Allahumma walli umurana خيارنا ولا مير خيارنا اللهم لا تسلط علينا ما لا يخافك فينا ولا يرحمنا ولا حول ولا قوة إلا بالله العلي العزيز بارك اللهم وبحمدك ونشهد لا إله إلا أنت واستغفرك وأتوب إليك. Àrísálà ẹ ti ń bèrè fún lọ́jọ́ tó ti pẹ́ ẹ̀yin tètè ọ̀sà local government ẹlẹ́fẹ́ wà sí kààrà ọ̀tọ̀ tí ó máa kọ́ wa nípa ìmọ̀ alukur'an àti sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam ló mú Abdul-Jalil Animasha Islamic Foundation ṣe àgbékalẹ̀ wà sí kààrà ọ̀tọ̀ ilé tí ó máa wáyé gbogbo Sunday tó gbẹ̀yìn oṣù kọ̀ọ̀kan tóṣù yìí máa wáyé lọ́jọ́ Sunday ọjọ́ 24 oṣù kejì 24th February 2019 láago 10 àárọ̀ ní mọ́ṣáláṣí ńlá àlùjá tó wà ní Jákàndé First Gate Àjà ìpínlẹ̀ Èkó oníwàásí Dr. Sharafadin Gbadebo Rọ́jí pẹ̀lú àkòrí wàásí ìwà mùsùlùmí láago 10 àárọ̀ ní mọ́sálásí ńlá àlùjáàjì ni olùgbàlejò Alhaji Abdul-Jalil Akande Animashaun arọ́wọ́sà àdínní etí ọ̀sán local government akíọ́sọlá àdínní of Lagos Central Mosque màásálà. Ájìmọ̀rú mo gbọ́ pé olùtọ́sẹ̀ mẹ́ta nílùú Saudi lọ́rọ̀ pé tó kọjá yìí. Nígbà tí mi ò gbẹ́ni dání owó làbúrò lọ́sùn sọ́hùn àti pé ṣe Ájìmọ̀sùrù ni mo tẹ̀lé lọ sí ìrìnàjò ájì mi. ọ̀sẹ̀ mẹ́ta fún ṣe hajj ṣíṣe ẹ̀yìn pé sá. ó pe o tún lé torí pé ọjọ́ márùn-ún péré ni ṣe hajj èyí tó kù ziyara la fi ṣe gbogbo tí Kùránì àti àdìsí àdébùwà Muhammad sallallahu alayhi wa sallam mẹ́nu bà lágbìyànjú torí hajj pẹ̀lú sunna ló jẹ́ Amir Kọ̀bọ́rọ̀dín Àjàlá lógún ibùgbé tó dára ìtọ́jú tó péye wá sí àtìgbàdégbà látẹnu àwọn afáà tó dáńtọ́ wò ó kò sáyé àǹkà tíkẹ̀ fọlọ́ngbò nílé ṣe Ájìmọ̀sùrù ṣe ájì pẹ̀lú súnà ni. nígbà wo ni fọ́ọ̀mù gbígbà máa bẹ̀rẹ̀. fọ́ọ̀mù wọn ti wà ń tà kẹ̀tíkẹ̀tí làwọn èèyàn ń gbà 14th November sí 27 November ní umrah oṣù Rabiul Awwal tá a gbéra umrah oṣù Ramadan ní 21st ní sí June 4 2019 ọjọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ kejìdínlógún oṣù kẹjọ ọdún 2019 ìrìnàjò ájì ọ̀tẹ̀ yìí máa wáyé 24 Tokunbo Street Lagos Island làwọn èèyàn ti ń gba fọ́ọ̀mù fún àlàyé ẹ pé 08023364653 tàbí 09095604931 Ájìmọ̀sùrù ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. wọlé ọ̀la àwa yóò bá Muhammad wọlé ọ̀la. ọlọ́run á jẹ́ ká bá Muhammad wọlé ọ̀la àmì ẹ̀ pọ̀ ṣùgbọ́n àmì nìkan ò rán o ànábì ti sọ pé ẹni tó bá nífẹ̀ẹ́ ṣe sí òun yóò fẹ́ràn òun ẹni tó bá sì ti fẹ́ràn òun náà ni yóò bọ́ òun wọnú ọgbà àdìjọ́ náà onídẹ̀ra kí wá làwọn ìṣesí ànábì gan-an lè tó wọlé ọ̀la dálé lórí wọlé ọ̀la ẹ pàdé Imam Komorudeen Àjàlá àti àwọn gbajúgbajà dáńtó onímọ̀ ìjìnlẹ̀ àfáà tá a máa gbàlálejò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ Sunday aago 10 sí 10 àbọ̀ àárọ̀ làǹfààní ètò wọlé ọ̀la yóò máa gorí afẹ́fẹ́ ní MITV Muri International Television wọlé ọ̀la 10 to 10:30 a.m. every Sunday wọlé ọ̀la àwòkọ́ṣe tó dára jùlọ fún gbogbo ẹ̀dá lára ànábì ló wà.